orí 11. Olúwa kórìíra òṣùwọ̀n èké, ṣùgbọ́n òṣùwọ̀n òtítọ́ jẹ́ inú dídùn rẹ̀. Nígbà tí ìgbéraga bá dé, nígbà náà ni ìdójútì dé, ṣùgbọ́n pẹ̀lú ìrẹ̀lẹ̀ ni ọgbọ́n ń wá. Òtítọ́ inú ẹni dúró ṣinṣin ń ṣe amọ̀nà rẹ̀, ṣùgbọ́n aláìṣòótọ́ yóò parun nípasẹ̀ àìṣòótọ́ wọn. Ọrọ̀ kò ní lárí ní ọjọ́ ìbínú, ṣùgbọ́n òdodo á máa gbani lọ́wọ́ ikú. Òdodo aláìlẹ́gàn ṣí ọ̀nà tààrà fún wọn, ṣùgbọ́n ìwà búburú ènìyàn búburú yóò fà á lulẹ̀. Òdodo ẹni ìdúró ṣinṣin gbà wọ́n là, ṣùgbọ́n ìdẹ̀kùn ètè búburú mú aláìṣòótọ́. Nígbà tí ènìyàn búburú bá kú, ìrètí rẹ̀ á parun. Gbogbo ohun tó ń fojú sọ́nà fún nípa agbára rẹ̀ já sófo. A gba olódodo kúrò lọ́wọ́ ibi dípò rẹ̀. Ibi wá sórí ènìyàn búburú. Aláìmọ̀ Ọlọ́run fi ẹnu rẹ̀ ba aládùúgbò rẹ̀ jẹ́, ṣùgbọ́n nípasẹ̀ ìmọ̀ olódodo sá àsálà. Nígbà tí olódodo ń gbèrú, ìlú á yọ̀. Nígbà tí ènìyàn búburú parun, ariwo ayọ̀ gba ìlú kan. Nípasẹ̀ ìbùkún, olódodo á gbé ìlú ga, ṣùgbọ́n nípasẹ̀ ẹnu ènìyàn búburú á pa ìlú run. Ẹni tí kò gbọ́n fojú kékeré wo aládùúgbò rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó ní òye pa ẹnu rẹ̀ mọ́. Olófòfó tú àṣírí ìkọ̀kọ̀, ṣùgbọ́n ẹni tó ṣe é gbẹ́kẹ̀lé á pa àṣírí mọ́. Nítorí àìní ìtọ́sọ́nà orílẹ̀-èdè ṣubú, ṣùgbọ́n nípasẹ̀ ọ̀pọ̀lọpọ̀ olùbádámọ̀ràn ìṣẹ́gun dájú. Ẹni tí ó ṣe onígbọ̀wọ̀ fún àlejò yóò rí ìyọ́nú, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó kọ̀ láti ṣe onígbọ̀wọ̀ yóò wà láìléwu. Obìnrin oníwà rere gba ìyìn, ṣùgbọ́n alágbára aláìbìkítà ènìyàn gba ọ̀rọ̀ nìkan. Ènìyàn rere ń ṣe ara rẹ̀ lóore, ṣùgbọ́n ènìyàn ìkà ń mú ìyọnu wá sórí ara rẹ̀. Ènìyàn búburú gba èrè ìtànjẹ, ṣùgbọ́n ẹni tó fúnrúgbìn òdodo yóò gba èrè tó dájú. Olódodo tòótọ́ rí ìyè, ṣùgbọ́n ẹni tí ń lépa ibi lè sí ibi kó ara rẹ̀. Olúwa kórìíra àwọn ènìyàn ọlọ́kàn búburú, ṣùgbọ́n ó ní inú dídùn sí àwọn tí ọ̀nà wọn kò lábùkù. Mọ̀ èyí dájú pé ènìyàn búburú kì yóò lọ láì jìyà, ṣùgbọ́n àwọn olódodo yóò lọ láì jìyà. Bí òrùka wúrà ní imú ẹlẹ́dẹ̀ ni arẹwà obìnrin tí kò lọ́gbọ́n. Ìfẹ́ inú olódodo yóò yọrí sí ohun rere, ṣùgbọ́n ìrètí ènìyàn búburú yóò yọrí sí ìbínú. Ènìyàn kan ń fúnni lọ́fẹ̀ẹ́, síbẹ̀ ó ní sí i. Òmíràn háwọ́ ju bó ti yẹ, ṣùgbọ́n ó di aláìní. Ẹni tí ń ṣoore yóò máa gbèrú sí i. Ẹni tí ó tu ẹlòmíràn lára yóò ní ìtura. Àwọn ènìyàn á ṣẹ́ ìpè lé ènìyàn tí ń kó oúnjẹ pamọ́, ṣùgbọ́n ìbùkún á máa wá sórí ẹni tí ó ṣetán láti tà á. Ẹni tí ń lépa ohun rere yóò rí ohun rere, ṣùgbọ́n ibi yóò dé bá ẹni tí ń lépa ibi. Ẹnikẹ́ni tí ó bá gbẹ́kẹ̀lé ọrọ̀ rẹ̀ yóò ṣubú, ṣùgbọ́n olódodo yóò gbilẹ̀ bí koríko tútù. Ẹni tí ó mú ìdààmú dé bá ìdílé rẹ̀ yóò jogún afẹ́fẹ́ lásán. Aláìgbọ́n yóò sì máa ṣe ìránṣẹ́ fún ọlọ́gbọ́n. Èso òdodo ní igi ìyè, ẹni tí ó sì jèrè ọkàn jẹ́ ọlọ́gbọ́n. Bí àwọn olódodo bá gba ìpín wọn lórí ilẹ̀ ayé, mélòó mélòó ni ènìyàn búburú àti àwọn tó dẹ́ṣẹ̀.